inú àwọn ọmọlẹ́yìn Sunday Igboho ìyún olóyè Sunday Adéyẹmọ ni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho tó jẹ́ gbajúgbajà àjìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá inú wọn kò máa dùn tí wọ́n sì ń wòye pé kí ló wá lè máa ṣẹlẹ̀ lórí àwọn àtẹ̀jáde tí Sunday Igboho ń fi síta fún rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àtẹ̀jáde tuntun tí Sunday Igboho fi síta báyìí ní bó ṣe kan sáárá sí gómìnà Ṣèyí Mákindé tó ti bú tó pè lọ́tà àràn Yorùbá tẹ́lẹ̀. Ìpọkùnrin náà ń gbìyànjú báyìí ó sì ń ṣe dáadáa àti wípé ó ti tún ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ju bó ṣe bá a lọ. Àsìkò tí Sunday Igboho fi àtẹ̀jáde síta lórúkọ rẹ̀ lórí bí gómìnà Ṣèyí Mákindé ṣe fẹ́ ya bílíọ̀nù 150 náírà ìyẹn 150 billion naira ní ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kọ lẹ́tà sí wọn pé kán buwọ́ lù ú nítorí pé òun fẹ́ ṣe àwọn ọ̀nà kan ní ìlú Ìbàdàn àti káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni Sunday Igboho ni ló máa fi àtẹ̀jáde síta tó bẹ̀rẹ̀ sí ní kan sáárá sí Ṣèyí Mákindé tó ti bu ẹnu àtẹ́lù tẹ́lẹ̀ tó ń sọ pé ó ń ṣiṣẹ́ dáadáa àti pé gbogbo àwọn ojú ọ̀nà tó ń ṣe níbàdàn àwọn ojú ọ̀nà ńláńlá tó máa mú ìdàgbàsókè bá ìlú ni tó sì lọ́kùnrin náà ó ti gbìyànjú agbára gidigidi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣe ni ọ̀rọ̀ yìí máa ń ṣe kàyéfì fáwọn ọmọlẹ́yìn Sunday Igboho kan tí wọ́n ń sọ pé gbogbo àwọn ìgbésẹ̀ Sunday Igboho ti mú ìfura wá o. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ní Sunday Igboho fàtẹ̀jáde síta tó ń gbèjà ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí àwọn ọba ilẹ̀ Haúsá kan tí wọ́n ń kìlọ̀ fún Tinubu pé lórí ebi tó gba ìlú àti ètò ààbò tó mẹ́hẹ̀ sùúrù àwọn ọmọlẹ́yìn àwọn ní ilẹ̀ Haúsá ti fẹ́ tán báyìí o àti pé ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra ewu ni. Sunday Igboho olóma fèsì fún àwọn ọba ilẹ̀ Haúsá yìí kódà àwọn ọmọlẹ́yìn Tinubu àtàwọn agbẹnusọ Tinubu ò lè fèsì ṣùgbọ́n Sunday Igboho ló sọ̀rọ̀ o tó ń ṣiṣẹ́ agbẹnusọ àwọn Tinubu tó sì ń gbèjà Tinubu kódà tó ń sọ pé nínú gbogbo ìnira tó wà nílẹ̀ yìí ó ní Tinubu kọ́ ló dálẹ̀ olùbá ń bẹ̀ ni àti pé Tinubu ti ń ṣiṣẹ́ gidigidi láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Látìgbà náà ìní ọ̀rọ̀ máa ń yí àwọn àjìjàǹgbara fómìnira Yorùbá lẹ́nu tí wọ́n ń sọ pé kí ló dé tí Sunday Igboho tó ń dá sọ̀rọ̀ òṣèlú Nàìjíríà wọ́n ní kí ló dé tí kò kẹ́kọ̀ọ́ lára gbajúmọ̀ àjìjàǹgbara ilẹ̀ Ìgbò tó wà látìmọ́lé ìyún Nnamdi Kanu. Ó ní Nnamdi Kanu ti kéde pé kò sí ní tó kàn lórí ọ̀rọ̀ Nàìjíríà mọ́ kódà kọ́mọ Ìgbò kò di ààrẹ lẹ́ẹ̀mẹ́wàá kò sí ní tó kàn kí ìlú àwọn kókò la Nàìjíríà ni. Wọ́n nílé ìlú yẹ kí Sunday Igboho náà ṣe ìgbé kó tiẹ̀ má dá sọ̀rọ̀ àwọn olóṣèlú wọ́n ṣe dáadáa wọ́n ṣe dáadáa kó máa wò wọ́n ràn kó sì máa jìjàǹgbara tiẹ̀ lọ láti gba òmìnira fáwọn èèyàn ẹ̀. Ọ̀rọ̀ yìí ló máa ń ṣe àwọn èèyàn ní kàyéfì tó sì jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ ṣùgbọ́n táwọn kan ń gbìjà Sunday Igboho náà ọmọlẹ́yìn ẹ̀ pé kò sí ní tó burú ń bẹ̀ o pé mọ̀jàmọ̀sá ìlà máa kíkanjú lójú ogun àti pé ọgbọ́n báyìí ló ní àgbàlagbà ìlú fi ń sá fún màálù ní Sunday Igboho ló ń fọ̀rọ̀ náà ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.